Please subscribe at Prince Larajla TV. Larajla. What happened? Ani bole an lo te ti gugu e bayi. Mo je wo na. Mo mo pe je wo na bo e mo se bayi. Akoda loni yo pada da lola. Otun le nge villas loni e ge so si lo e mo worry. Owo yin o de. E wa sa lo ntori owo. Emo se wa o. Abi awa gba mi ni. Kini reason why te se ro pe wa mo sa lo nsin. Se ejo e je ki n bi question bi melo kan. Atijo ta atijo wa ladugo yi se mo je yin lowo ri. Je wo ri. Enikan wa ti mejo mi wa sun yin ri pe mo jeun lowo. Won ti dodo mi. Ki lo yin te bi mi ni jam question. Imura yin yi bi eni tin ko lo ni. Laaro kutukutu ba. Bebe ni mo so fun yin. Oda. Emi o fe o boye pada e pada gbe ni te ba ti so kale. Nti mo fe so ni. Nti mo fe so kini te ba wa gangan, te ba wa gangan ni so. Mo mu oko aburo mi kan wa ti mo fe ke ba nki ni. Ki ba yin ki. Mo de ti so fun awon alagba ko won ti ba nko oriki re sinu iwe. So ke kan ba nki. Agoro ifa blessing lo mo nje. Agoro ifa blessing kini nse. Oni lojo bi re ki wa lo kogi dana wa ki dana bo ani kan ba nki ibayinki ibayinki edu se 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 agoro ini ifa blessing e ti gba oyejide alade ifa ibukun ifa e ti gba tan omo agoro long life and prosperity igbodun odun kan o pe bi pepe se pe long life and prosperity ase ko fi nkan ojo bi re ko fi ranse si mi o ma gbagbe o e bo wa ni kiki kin ba yin ki abi yun o le tori ngba ta fi wa ni ta fi wa ni ile iwe front class ra gbe jade ninu yoruba be ni mo gba o ni egba iwe ni kari ibi nte san so na ni pe kin ba yin ki abi be ni kin ba yin ki agoro e dakun alade ogan na alade ogan omo nipo ala olu mo dake moroge mo I know do alade ogan omo nipo ala olu moroge mo mujoba mo valala joye de maje mo je mu polo ti mu le o po wu mi ogun joju ma lo mu le oya su mi lo happy birthday ifa blessing.